Names of common Nigerian foods in Yoruba language. Dodo, dodo. Ẹ̀wà sísè, ẹ̀wà sísè. Ìrẹsì, dòdò àti ọbẹ̀ ẹ̀fọ́. Ìrẹsì, dòdò àti ọbẹ̀ ẹ̀fọ́. Iṣu bíbọ̀ àti ẹyin díndín. Iṣu bíbọ̀ àti ẹyin díndín. Ẹ̀wà àti dòdò. Ẹ̀wà àti dòdò. Ẹ̀wà àti iṣu. Ẹ̀wà àti iṣu. Àkàrà, àkàrà. Mọ́ínmọ́ín, mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín àti ògì. Mọ́ínmọ́ín àti ògì. Èkuru, èkuru. Ẹ̀kọ jíjẹ, ẹ̀kọ jíjẹ. Ẹ̀kọ mímu, ẹ̀kọ mímu. Àdàlú, àdàlú. Ọ̀dùnkún díndín, ọ̀dùnkún díndín. Ẹ̀wà àti búrẹ́dì, ẹ̀wà àti búrẹ́dì. Dùndú, dùndú. Ẹ̀wà àti ata díndín, ẹ̀wà àti ata díndín. Àsáró, àsáró.